gbogbo ẹ̀yin aráalé, ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ̀gbọ́n àti àbúrò, ojúlùmọ̀ àti ọ̀rẹ́, pípẹ́ ẹ kú ìkàlẹ̀ ẹ kú dédé wò. Orúkọ mi ò yí padà, Abdulganiy Akànní Ọláyínká Quadri náà ni orúkọ mi. Ìlú mọ̀ọ́ká òṣèré orí sinimá tí ẹ máa ń wò àti fídíò àgbéléwò bákan náà. Bákan náà, mo kí ẹ̀yin atọ́kùn ẹ̀pọ̀ tuntun. A máa béèrè àwọn òwe Yorùbá lọ́wọ́ yín, ẹ kàn máa bá wa parí ẹ̀. Ó kù dẹ̀dẹ̀ ká gbéwì dákẹ́sàn. Ó kù dẹ̀dẹ̀ ká gbẹ́rù dákẹ́sàn. Ọmọ bá tẹrí gbaṣọ. Ọba Ajáyín tẹrí gbaṣọ. Akíní ń jẹ́ akíní, àfinihàn ń jẹ́ àfinihàn.